mọ̀ lòyàn lọ́gọ́lọ́ ikú burú olódì àbára dúdú ọ̀họ́. èmi lọ fẹ́ rí èmi lọ wà wà. abẹ́ ìgbàdí ẹ̀ ló kù ẹni tí n ó fi dípò ara mi sínú afẹ́fẹ́ mo ti rí ọ̀rọ̀ bí èyí ò ọ̀rọ̀ bí èyí ò bí èyí ò ní kú ẹ wọ́. mo gbọ́dọ̀ bá wọn gbàgbé àjọgbà mo gbọ́dọ̀ bá wọn kú àjọgbà nípò ìkàtàkàtà bá lórí sórí fífó ànípò nítagbé àgbọ̀dà níta àgbàrin bá gbọ́dọ̀ ẹ̀kọ́ ìyá jẹ́ mo tó pàdé mo ti yẹ kọ́ ọ̀rọ̀ mi ò lábá jáde nínú ẹ̀yẹ mi lápá kò yẹ kí èmi rẹ̀ ó yọ sí agagbága. bàbá yìí èmi fẹ́ jà ní. akẹ́kọ̀ọ́ ń pẹ́ tí erin mẹ́rin bá ti jà kọ́kọ́ mi ò fún wa. Osobola 3 times 3 Koleoso 2 times 2 also 1 day.